Happy birthday happy birthday Ọlábísí máa wọlé máa rọra. Happy birthday happy birthday ọlọ́jọ́ ìbí máa wọlé máa rọra. Ojúmọ́ ire mọ́ ọ̀yẹ̀ ire là. Gómìnà rédíò ń bó la ń lọ. Olóòní ọ̀fọ̀ níláwà ń kí lọ́wọ́lọ́wọ́ Ọlábísí mọ̀ wò lẹ̀ mọ́ rọra. Ọlámát ló ní máa ké tantan. Alhaja Fatima Ọláìtàn. Aláṣẹ àti olùdarí Ọlámát venture. Aya Alhaji Moshood Olúkọ̀yà. Ló ní mọ̀ kí ọ. Ó ní mọ̀ kí ọ dáadáa. Fatima Ọlábísí Àjọkẹ́ Àdé aya Àjíṣafẹ́ Ọlábá pé ó kú oríire gbọ́ bó ti ní mọ́ wí. Olórí ajẹ́ kó o pẹ́ láyé orí ajẹ́ kó o sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún nú ayé. Ó ní bó ti sọdún èyí nínú iyì ẹ̀yẹ owó rẹpẹtẹ àtàlàáfíà tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ láyé ń bí wàá tún fara rẹ̀ ṣe èyí tó ń bọ̀ lọ́nà. Ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Níwò ìyá ọmọdún a ó bá ọyọ nínú ilé tuntun owó tabua ọmọ tuntun àràfẹ́ èyí tó ń bọ̀ ó ní a ó jọ lọ ní nínú àlàáfíà láṣẹ aláwòrán àbí Olódùmarè ọba mi òkè. Ọlọ́jọ́ bí òní Àjọkẹ́ Àdé mọ́ ọ̀rọ̀ kẹ́kẹ́ bí èjì torí ìwọ ló lò ní òní ti yẹ ọ́nà. Ọlọ́jọ́ ìbí ó fi níwọ̀n ṣẹwà ó dọ̀dà délẹ̀ láàrin àwọn abo ọmọ olómù la pè rán ọmọ ọlọ́rọ̀ agogo dẹ. Ọ̀yọ́ nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ Ọ̀yọ́ Aláàfin ọmọ odò pàṣẹkẹrẹ mọdẹ ọmọ Àtìbà pàǹdùkú bìso ìwọ lọmọ òkólówó kó gbowó ìwọ lọmọ òkọwọfà kó kọwọfà álẹ ní kíákíá kó lè bá a dìjà kó lè bá a dà pọn kọmọba aládé yẹn ilé ìlúṣe jẹ. Ọmọ ládé Aláàfin òládé adé aládìkún láǹdì fàlàáfin bẹ́ẹ̀ Ọ̀yọ́ ládé wà ìran bàbá tiẹ̀ òkòwò ládé rí. Ajíṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan pín ní sí lọ́mẹrin tí ń jogún ọlá lọ́mẹrin tí ń fapá ọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sápá Ọ̀yọ́ ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ ẹ̀yàn. Mo yíká ọ̀tún mo yíká òsì mo yíká ìṣẹ̀ǹbáyé mo forí balẹ̀ fàlàáfin ọmọ àjòwú yọkọ lẹ́nu. Ṣebí lọ́jọ́ ọjọ́ òun babaláwo ló dífá fún Ọ̀rànyàn ó ní bọ́ bá bùṣe gàdà tán bá ti rìnrìn bọ́ bá débilẹ̀ gbéyẹ̀ wọ́n ó níbẹ̀ gangan láyé wọn ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kógun tó jà níbẹ̀ ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́ ló tú Ọ̀yọ́ àkọ́kọ́ ká Ọ̀yọ́ òde òní lamọ̀ ságọ́ ọjà níjọ́sí ọba ló tún tẹ̀ láyé Àtìbà ọba ọ̀kọ́ká àkàndó adéhùn bí òsà kẹ́kẹ́ adéhùn bí òpọ́tùúre kò bàbàjà tí tó tọmọ bá Ọ̀yọ́ wù. Ṣebí títìrí méje ńlá kọ́ mọ́ olúkú ewu ilá tìrì ńlá kó ìkàn tìrì kan wẹ̀wẹ̀jẹ̀ ìkóǹkó tó tìrì ó peku ìwọ́ tìrì ó pẹja ọkà bàbá tìrì ó di tolóko èjọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ lórí bọ́mọdé bàbá dàjẹun títìrì ní tìrì òkè ní kó tìrì kó mọ̀mọ́ wò mọ́ kó sọmọ tiẹ̀ kúdẹ̀kù. Èmi kí yín lálẹ́ ní Ọ̀yọ́ oko Alakẹ́ ọmọ afòkúràlú tán bá mẹ́rin ṣé wọn gbóhùn erin ni Àjíṣọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ tàkàjà rodò Àjíṣọlá òkú Àlàkẹ́ Àjíṣọlá òkú Àlàkẹ́ tó sọ sílẹ̀ wọn ò wá ẹ̀ ní mọ́ àgbààgbà kọ́ bímọ yan nísàlẹ̀ òkú. Eléèsè lẹ́yìn ọmọ àmúgà òjòwú ni yín kò lè wù yín mọ́ ìran màmá ẹ̀yìn ní jowó ọkọ̀ òkú Àlàkẹ́ ọmọ tàkàjà rodò abọ́bakú ń bẹ lálẹ́ di Ọ̀yọ́ níjọ́ ikú abọ́bakú gógó ní nǹkan bí ìjodo ọmọ oníkú ariwo nílé oníkọ̀ sálùjọ́ ọmọ okùn ọ̀la nílé sálùjọ́ ọmọ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ lé ọmọ agúnyánbà mi epo mo dúró títí ọwọ́ mi ò mọ̀ tó ṣí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣí àwọn àgbà kan náà ní dọ̀bálẹ̀ tán bí mo ti dọ̀bálẹ̀ yẹ́kẹ́ gbogbo ṣíwọ́wọ́dì lọ́wọ́ ìṣíwọ́dì lẹ́nu ìṣíwọ́dì ní lákínyẹmí ara mo jójójó mo yọ̀yọ̀yọ̀ mo wá gbé sí dọ́jà wọn ò jẹ mo gbé sí dọ́jà wọn ò rà mo pé àrè kí ló dé wọ́n níta ni ó mọ jẹ́ sí àdọ̀bálẹ̀ ká nílé oníkọ́ sálùjó ọmọ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ ilé ọmọ agúnyánbà mi epo ọmọ bàtàbàtà ní kwajìfà ẹ kìlọ̀ fólókùn ẹ̀sìn Ìbàdàn kọ́mọ́ fólókùn ẹ̀sìn Ọ̀yọ́ nu jẹ́ torí ẹ̀ ní bá bọ́ bá kú òun la mọ̀ lólókùn ẹ̀sìn èèyàn tí ò bá bọ́ bá kú òun la mọ̀ lólókùn ẹran. Alábàjájáre o Ọ̀yọ́ dùn joyin lọ bàtà Aláàfin Ọ̀yọ́ ń jó ọlọ́jọ́ bí òní ọmọ Aláàfin èmi kí ọ èmi kí ọ dáadáa ẹgbọ́n ọlọ́jọ́ bí òní òun láláṣẹ àti olùdarí Ọlábánz venture event planner tó gbára wọ̀
ẹ ké sí wọn lọ́jọ́ ayẹyẹ yín tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ pílánì tó múnádóko àbí ẹ fẹ́ mú aṣọ ẹ fẹ́ ra aṣọ ẹ fẹ́ ra bàtà ọlọ́jọ́ bí òní ni ẹ ké sí Ọlábánk Venture ló kójú òṣùwọ̀n àṣeyí ṣàmọ́dún Ọlábísí àṣeyí ṣàmọ́dún ìyàwó Ọlábánk lágbára Ọlọ́run ọba bó ti sọdún èyí ó máa ṣẹ̀mí ìsìn lágbára Elédùmarè ọba mi òkè màmá Àṣàbí mọ̀mísí twins èjìrí ara àsokùn ṣé gbogbo wọn bẹ lálàáfíà ara. Mọ̀mísí everybody. èmi kí ọ bó ti sọdún èyí ó máa ṣẹ̀mí ìsìn lágbára Elédùmarè ọba mi òkè. àṣẹ wà. happy birthday o. happy birthday. Happy birthday, oh. Happy birthday, oh. Ọlábísí máa wọlé máa rọra. Happy birthday, oh. Happy birthday, oh. Ọlọ́jọ́ ìbí máa wọlé máa rọra. Thank you for watching our video. Please don't forget to subscribe to our YouTube channel for more videos and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. We love you.